Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin màmá mi àti gbogbo àwa tí à ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ lásìkò tí a wà níbikíbi tí oníkálùkù wa bá wà pé a kú dédé àsìkò yìí. Èmi ọmọ yín náà ni o, èmi àbúrò yín, èmi olólùfẹ́ yín ló ń kí gbogbo yín káàbọ̀ sórí ètò Ìbíyẹmí TV show. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, ó kọ́ tèmi yí padà o. Ó kọ́ tí gbogbo ayé mọ̀ mí sí náà ní Ìbíyẹmí TV show. Mo kí ń káàbọ̀ sórí ètò. Mo bẹ̀ gbogbo yín, mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá mi àti màmá mi tẹ́ ẹ bá ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. A bẹ̀ yín ẹ bá wa pín ètò yìí kó lọ dáadáa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ká jí lójú oorun wa, ká jà fẹ́tọ̀ọ́ wa. Fight for your right. Freedom is not free. Torí pé àwa gangan ni ògo adúláwọ̀. Àwa lògo adúláwọ̀. Kí ló wá dé tí àwa ń jẹ wá nínú wa Nàìjíríà? Kí ló dé táwọn àwọn tí wọ́n pe wọ́n ní òṣèlú Nàìjíríà tí wọ́n fìyà jẹ wá nínú wa Nàìjíríà tá à ti gbogbo ẹ̀? Kí ló dé tá à lè jà fẹ́tọ̀ọ́ wa, tá à lè gbara wa lẹ̀? Òun la fi ń pariwo pé ẹ má jẹ́ ká jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ má jẹ́ ká wo àwọn arábìnrin níran. Àsìkò ti tó láti jà fẹ́tọ̀ọ́ wa, ká jà fẹ́tọ̀ọ́ wa. Ìyà tó fi jẹ àwọn baba ńlá wa, tó fi jẹ àwọn bàbá tiwa, tó jẹ́ pé ìyà yẹn tún jẹ àwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ò fẹ́ kí ìyà yẹn ó tún continue kó tún jẹ àwọn ọmọdọ́mọ wa tí ń bọ̀ lẹ́yìn. Òun la fi ń pe gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin màmá wa tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá sí àkíyèsí wípé tá a bá ti wà nínú Nàìjíríà, kò sí ìgbáyégbádùn kan nínú Nàìjíríà. Ọ̀nà tá a lè gbà tá a fi lè rí ìgbáyégbádùn ni wípé ká jà fẹ́tọ̀ọ́ wa, táwa náà ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ọkàn wa ó balẹ̀, ọkàn àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn ọkàn tàwọn náà ó balẹ̀. Ìyà tí ń jẹ àwa kò ní ráyè jẹ àwọn tí ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Òun la fi ń pariwo wípé ẹ jẹ́ ká wake up, ká jí lójú oorun wa, ká jà fẹ́tọ̀ọ́ wa. Self-determination kì í ṣe ẹ̀ṣẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ fún ẹni tí bá ń pè fún self-determination. Kò sí ẹ̀ṣẹ̀ fún ẹni tí máa ń pariwo pé ó tó gẹ́, ilé wa ti tó lọ. Ìyà tó fi jẹ wá ní Nàìjíríà ó ti tó gẹ́. Àwa náà fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tá a bá ń pariwo yẹn, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀. Tí a bá ti fi gbébọn tá a má dá, tó jẹ́ pé ẹnu náà la fi ń pariwo káàkiri. Ìjọba Nàìjíríà kò sí nǹkan tó fi wá ṣe. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká fòyà. Bàbá wa Emeritus Professor Banji Akintoye tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Oracle of our time. Oracle of our time. Bàbá tó fẹ́ràn gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Bàbá tí ń wá ìlọsíwájú gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Bàbá tó rí ìyà tí ń jẹ wá nínú Nàìjíríà, tó sọ wípé àníṣe iṣẹ́ tí bàbá olówó ọ̀kọ́nà bá fọ̀hún kẹ́ wọn, iṣẹ́ tí wọ́n gbé kalẹ̀, àwọn ọ̀fẹ́ kan parẹ́ lójú ayé àwọn.
àwọn bọ́lọ̀ gbígbèsè láti rí pé àwọn kó ìran Yorùbá kó lóko ẹrú Nàìjíríà tí wà tí ì ṣe takuntakun láti ìgbà náà. Elédùmarè yóò tún bá lọ rẹ̀ ní bàbá yẹn. A ní búwa bú lórí wọn o, ikú òjijì ò ní wọlé tọ̀ wọ́n. Mo tún wá kí wọn fún tìyàwó wọn, fún ọjọ́ ìsìnkú ìyàwó wọn tí wọ́n ṣe wá lọ. Elédùmarè yóò bá wa tẹ́ ìyàwó wọn, yóò bá wa tẹ́ láfẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n dojú kọ yóò dá o. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o láṣẹ Èdùmàrè. Mo kí bàbá mi Sunday Adéníyì ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, àpátápàrà ọkùnrin ogun, ikú tó ń pakú jẹ Sunday Ìgbòho Òòṣà. Kò sí jagunjagun tá a lè fi wé olóyè Sunday Adéníyì Adéyẹmọ, kò sí o. Gbogbo àwọn tó ń janu yẹn wọ́n kàn janu lásán ni. Iṣẹ́ tí bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ ń ṣe káwọn náà jẹ bọ́ta kán wá sí ìlàsì inú ẹ̀. Tẹ́mi wọn bá gbé ẹ̀wà ká mọ̀ kí olóyè àti ní kì í á kì í lóko ẹ̀, á kì í torí ọjọ́ tí ikú ń pọ́n ogún àwọn ọmọ káàró òjíire àwòdì bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ ó bá wa rà náà. Nígbà táwọn bíbù ń jí wa gbé ní gàngán tí wọ́n ń pa àwọn èèyàn wa, tí wọ́n yẹ káwọn èèyàn wa lóko, wọ́n yẹ kí wọ́n lo odò. Gbogbo aláfojú rí ipa takuntakun tí bàbá wa Sunday Adéyẹmọ kó. Àyàfọ́ máa yẹ Yorùbá nìkan ní oníṣòótọ́ ọ̀rọ̀, àyàfọ́ máa lè Yorùbá nìkan ní oníṣọ́ òdodo. Ipa tí bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ kó nílùú Ìbàràpá àti Ìgàngán. Ṣé ẹ rí ọmọ Yorùbá àtìgbà yẹn ni wọ́n ti ń lépa ẹ̀mí bàbá yìí, táwọn sí nígbàgbọ́ lágbá Elédùmarè kò ní fi ẹ̀mí wọn lé ìjọba Nàìjíríà lọ́wọ́. Bàbá ìlú wà náà tó láà lójú, àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ pé lóòótọ́ inú oko ẹrú la wà. Tí ò bá ṣe ọlá Ọlọ́run, ọlá bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ àti bàbá wa Emeritus Fọdọ̀bánjí Akíntóyè, ó ṣeé ṣe ìjọba Buhari wọ́n tó bá ti pa wá tán lẹ̀ Yorùbá, báyìí wọ́n bá ti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Báyìí wọ́n bá ti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa, ọlá Ọlọ́run, ọlá bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ikú tó ń pakú jẹ ẹkùn ọkọ Fúlàní, tí bá sọ ọlá wọn ọlá wọn, kí ni ẹ̀ràn Yorùbá bá máa sọ lónìí? Elédùmarè yóò bá lọ rẹ̀ mí yín. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni. Ọ̀nà kan ṣoṣo tí ìran Yorùbá fi lè rí mú mí, tá a fi lè ní ìfọ̀kànbalẹ̀, ó ní wípé káwa náà ká jà fún orílẹ̀-èdè tàwa gangan, ká jà fún orílẹ̀-èdè wa. Ẹ má jẹ́ ká bá Nàìjíríà ṣe pọ̀ mọ́. Omi Nàìjíríà ò gbé wá, orílẹ̀-èdè Nàìjíríà ò gbé wá. A ti gbọ́ one Nàìjíríà, one Nàìjíríà, kò sí nǹkan tó pè one Nàìjíríà. Àwọn ẹ̀yà Fúlàní àbẹ́ ẹ̀yà Haúsá sì ni wọ́n pa wá Nàìjíríà, ẹ̀yà Ìgbò ń pa wá Nàìjíríà, àwọn kan ní Yorùbá náà ń pa wá Nàìjíríà. Láti ìgbà tó wá ń pa wá Nàìjíríà, èrè wo gan la jẹ́nú ẹ̀? Ẹ jẹ́ ká bi ara wa léèrè ọmọ Yorùbá. Ìdí tá fi wake up leléyìí o, ìdí tá fi jàfẹ́tọ̀ọ́ wa leléyìí báyìí o, ìdí tá fi ní bẹ̀rù fún self determination òun là ń sọ yìí o. Tí àwọn olóṣèlú tó ìjẹ́wẹ̀ tí wọ́n ń jẹ tó máa ń sọ wípé kò sí self determination nínú 1999 constitution, irọ́ ni wọ́n ń pa. Ìjọba Nàìjíríà náà fọwọ́ sí self determination, United Nations àwọn náà fọwọ́ sí self determination, àmọ́ wọn fẹ́ kójú àwọn èèyàn wọ́lá
ni wọn ò fẹ́ kí wọ́n mọ̀ nípa self determination. Ìgbò, Haúsá, Fúlàní àti Yorùbá wọ́n so wá papọ̀ pé ká máa jẹ́ Nàìjíríà. Àwa tó jẹ́ pé èdè wa ò papọ̀, èdè ọ̀dọ̀ọ̀dọ̀ là ń sọ, èdè ọ̀tọ̀ọ̀tọ̀ òun là ń sọ. Ọmọ Yorùbá ò gbọ́ Ìgbò language, ọmọ Ìgbò wọn ò gbọ́ Yorùbá language, bẹ́ẹ̀ ni Haúsá, Fúlàní àwọn náà ò gbọ́ Ìgbò language. So wá dáa ká máa pè wá ní wá Nàìjíríà nígbà tá a gbé di ara wa. Ṣé ẹ gbé scam nìyẹn bí? Scam ni nà á. Scam ni. Kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà, kò sí nǹkan tó jẹ́ wá Nàìjíríà. Oko ẹrú ni. Oko ẹrú ni. Àwọn èbò tó sì so wá papọ̀ tí wọ́n fi 1940 amalgamation tí wọ́n fi so wá papọ̀, wọ́n fẹ́ kó àǹfààní tó wà nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, wọ́n fẹ́ kó lọ́dọ̀ wọn torí kò sáwọn nìkan nílẹ̀ Haúsá ẹgbẹ́ ìkápá fún wa. tó mọ̀ pé gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ló pọ̀jù sí àti ilẹ̀ Ìgbò. Wọ́n á fi Haúsá àti Fúlàní wọ́n fi jẹ gàba lé wa lórí kó lè bá máa rí ọrọ̀ ajé wa kó, táwọn náà lè bá máa gbà lọ́wọ́ wọn. Òun ló fi fagídí so wá papọ̀ sínú àìsí Nàìjíríà tẹ́lẹ̀. Ọmọ Yorùbá a kì í ṣe Nàìjíríà tẹ́lẹ̀. Ẹ má jẹ́ káwọn kan parọ́ fún wa torí ìjẹkújẹ tí wọ́n ń jẹ ní Nàìjíríà. Ẹ má jẹ́ káwọn èèyàn tàn wá, káwọn kan tàn wá torí ìmọ̀tara wọn nìkan. Àwa ni ẹ jẹ́ ká wake up, àwa tí ìyà ń jẹ gangan ni ẹ jẹ́ ká jí lójú oorun wa, ká kọ ìyà tí ń jẹ wá, ká gba ara wálẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú jẹgúdújẹrá yìí, àwọn ọlọ́jẹ̀lú tí wọ́n ń pera lólóṣèlú torí wọn ṣe olóṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n. Ọmọ Yorùbá, ìbá dá ká ronú dáadáa, ìbá dá ká ronú àròjinlẹ̀, ká gbọ́ ariwo tí àwọn bàbá wa emeritus Professor Banji Akintoye tí wọ́n ń pa lórí self determination. Ìbá dá ká gbọ́ ariwo tí bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ ń pa lórí Yorùbá nation, torí tí ò bá nídìí wọ́n ní obìnrin sì jẹ́kú mólú o. Tí ò bá sí ìyà tí ń jẹ wá Nàìjíríà, sáàmọ̀ parọ́ pa fẹ́ lọ ni, sáàmọ̀ parọ́ pa fẹ́ dá dúró lébò orílẹ̀-èdè ni, sẹ́mọ̀ pé ìyà tí ń jẹ wá ti pọ̀ jù ni. Àwa la nìkan, àwa náà tún ìyà ń jẹ. Àwa lẹ́lẹ́dùn máa fi nǹkan jíǹkì, àwa náà tún fi jẹ ẹbí ńlá lójú, wọ́n tún fi ìyà ẹ jẹ. Sọ́dà kò dáa. Tá a bá ti dá dúró, nǹkan tó lọ́wọ́ lẹ́dùn máa tó pèsè fún wa lẹ̀ Yorùbá yóò tó wá pín, ọkàn wọ́n palẹ̀ lé lórí. Kò lè jẹ́ pé tá a bá ti kádẹ̀ tán àwọn èèyàn kan wọ́n bá pín bẹ́ẹ̀, irú nǹkan bọ́ ò ní ṣẹlẹ̀ mọ́ ìyẹn tá a bá dá dúró. Ọmọ Yorùbá, irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Àwọn nǹkan tí àwọn bàbá wọn lọ́wọ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá nígbà ayé wọn, kọ́lọ̀ bá fọ̀hún kẹ́ wọn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú àròjinlẹ̀, ká gbáwò tí bàbá wa emeritus Professor Banji Akintoye. Self determination tá à ń sọ yìí, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ tí a bá pè fún self determination.
self determination tá à ń pariwo yìí tá a bá pè fún self determination kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ ẹ má jẹ́ káwọn kan mọ̀ tàn wá pé self determination offence ni àbí kò sínú 1999 constitution nígbà ìlẹ́gà ni irọ́ ni o ẹ má jẹ́ ká gbọ́ wọn o ẹ má jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí àwọn bíbù yẹn ọ̀tá Yorùbá ní sọwúsọkúsọ yẹn jáde lẹ́nu àwọn tí wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá lọ síwájú àwọn tí wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá ní ìdàgbàsókè tó jẹ́ pé ìmọ̀tara nìkan ni wọ́n ń dùn irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá gbọ́ òmìnira kì í ṣe bí àwọn bàbá wa emeritus Professor Banji Akíntóyè kì í ṣe bí àwọn bí bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ikú tó ń pakú jẹ Sunday owó baba dami ẹkùn ọkọ Fúlàní kì í ṣe bí irú wọn ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló jẹ àwọn lógún ọ̀nà tá a gbà tílẹ̀ Yorùbá ò fi gba òmìnira òun ló wà lọ́kàn àyà wọn torí ìran Yorùbá àwọn Afẹ́nifẹ́re wọ́n sọ bàbá wa Professor Banji Akíntóyè àti Ìgbòho Òòṣà wọ́n sọ di ọ̀tá wọ́n sọ wọ́n di ọ̀tá torí ìfẹ́ ìran Yorùbá tí wọ́n ní torí ìfẹ́ ìran Yorùbá tí ó wà lọ́kàn àyà wọn tó gbọ́ àwọn pé àwọn Afẹ́nifẹ́re wọn ò nífẹ̀ẹ́ ìran Yorùbá àpá wọn nìkan ni wọ́n ń dùn wọn ò jà fún ìran Yorùbá ọkàn pa Aláfẹ́nifẹ́re ni ẹgbẹ́ ọ̀dájú lẹgbẹ́ Afẹ́nifẹ́re ẹgbẹ́ ọ̀dájú ẹgbẹ́ bó o bá ọ̀pá ọpá bó o bá òbú lẹ́sẹ̀ òun lẹgbẹ́ Afẹ́nifẹ́re wọn ò fẹ́ràn Yorùbá apá nìkan ni wọ́n ń dùn torí ìlọsíwájú ilẹ̀ káàró òjíire tí bàbá wa emeritus Professor Banji Akíntóyè tí wọ́n gbé sọ́kàn àti bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ òun ló fi di ọ̀tá àwọn Afẹ́nifẹ́re sọ yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n sì jọ pé ìjà Yorùbá làwọn náà ń jà ẹ gbọ́ tí ẹ máa ń jà fún ìran Yorùbá sọ yẹ kó tún mú Yorùbá ẹgbẹ́ ẹ lọ́tàá sọ yẹ kó tún mú ọmọ Yorùbá ẹ lọ́tàá fún ìjà orílẹ̀-èdè Yorùbá kò yẹ kó rí bẹ́ẹ̀ ń tẹ́ mọ̀ wípé àwọn àgbààgbà tá à ń pè tí wọ́n pe Aláfẹ́nifẹ́re yìí ẹ̀yin náà wo àdí ọdún tó nípa Aláfẹ́nifẹ́re ẹbí tá a bá bí lọ́wọ́ wọn kí ni ìdàgbàsókè tí wọ́n wá fún ilẹ̀ Yorùbá kí ni ìlọsíwájú tí wọ́n wá fún ilẹ̀ Yorùbá lẹ́yìn àwọn akẹ́ni bàbá Awólọ́wọ̀ ti ṣe fún bàbá Fọwọ́nkẹ́ bàbá Awólọ́wọ̀ lẹ́yìn mèremère tí wọ́n ti ṣe fún ilẹ̀ Yorùbá ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀ àwọn ṣe fún wa nígbà tí wọ́n ṣe prime minister ní Western region ilé ìwòsàn ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀ wọ́n ti ṣe fún wa kódà bá a ṣe gbọ́ wọ́n sọ wípé bàbá Awólọ́wọ̀ àwọn ni wọ́n kọ́kọ́ ilé tó gùn jù lágbàáyé láfíríkà oní Cocoa House bàbá Awólọ́wọ̀ àti àwọn náà kọ́ fún wa wọ́n lọ́pọ̀ àwọn tún ní ẹni àkọ́kọ́ ní gbogbo Áfíríkà tó dá ilé ìmóhùnmáwòrán ilé gbòhùn sáfẹ́fẹ́ àwọn ní ilẹ̀ àkọ́kọ́ wọ́n lọ́pọ̀ dàgbé wọ́n tún dálẹ̀ ṣáájú France ẹ wá wo ilẹ̀ Yorùbá ẹ wo France lọ́jọ́ tòní tó yẹ kó rí bẹ́ẹ̀ àníṣe ẹ bá bí lọ àwọn bàbá yìí tó ń pa Aláfẹ́nifẹ́re pé kí ni ìlọsíwájú láti fún bàbá Awólọ́wọ̀ lọ tán kí ni ìdàgbàsókè tó ń wá fún ilẹ̀ Yorùbá kò mọ̀ sí ó sì pa wá Nàìjíríà ni àwọn fẹ́ kúlé lórí wọn ò ti fẹ́ kí ìran Yorùbá kó lóko ẹrú wọn ò ti fẹ́ ká dá dúró kí la fi ṣe wọ́n kí lè ṣe Yorùbá gbogbo pátá wa ń jápa torí ká lè bá survive torí ká lè bá gbígbé àlàáfíà tó jẹ́ pé nǹkan tá a nílẹ̀ Yorùbá kò ní ká dẹ̀ mọ́ lọ́bì kan kí ọkàn wọn tó balẹ̀
kò ní ká dẹ̀ mọ́ jápa kí ọ̀rọ̀ tó balẹ̀ ṣé gbogbo ààrẹ tá a ṣe yìí ṣé kò tó torí láti ṣe pé ká dá dúró ni ọmọ Yorùbá ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan láàrin ara wa ẹ jẹ́ ká wà unite ká wékọ ká jàfẹ́tọ̀ wa lóòótọ́ freedom kì í ṣe ọ̀fẹ́ àmọ́ àgangan láwà àti determination lórí ẹ̀ tá bá ti wà determine lórí freedom ààbọ̀ lóko ẹrú ààbọ̀ lóko ẹrú ẹ jẹ́ n play fídíò former president Goodluck Jonathan nípa ọ̀rọ̀ Nàìjíríà ẹ máa bá wa ká lọ mo bẹ̀ yín ni mo wọ̀ yín ẹ bá wa pín ètò iṣẹ́ kó lọ dáadáa ẹ bá wa pín kó lọ dáadáa. ẹ bá wa pín kó lọ dáadáa bẹ̀ yín ni àwọ̀ yín ni ẹ bá wa ṣe ètò yìí. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, it is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. This is... ẹ káàbọ̀ padà sórí ètò mo lérò pé ẹ ti gbọ́ gbogbo àlàyé tí former president ṣe lórí wá Nàìjíríà náà ni ṣé ẹ gbà bẹ́ẹ̀ gbọ́ ṣé ẹ ti rí pé ariwo tá à ń pa òdodo ní ariwo tá à ń pa òdodo ní náà Nàìjíríà kì í ṣe ìlú tá a lè fọkàn tán Nàìjíríà kì í ṣe ìlú tá a lè fi ọkàn tán ìlú tó jẹ́ pé àwọn Boko Haram tó má ti pààyàn tán wọ́n tún rí pẹ́ǹtì wọn padà sínú iṣẹ́ ológun ṣèlú nìyẹn àwọn tó padú àwọn èèyàn wọ́n tún tó bá sọ pé àwọn ti ṣẹ́wọ́ ẹ̀sẹ̀ wọ́n tún wá rí pẹ́ǹtì wọn padà sínú military tó ẹ kú rí bẹ́ẹ̀ ṣá ṣèlú gidi nìyẹn báwọn ṣé ìlú gidi nìyẹn ọmọ Yorùbá ẹ má jẹ́ ká dákẹ́ tá a bá dákẹ́ tiwa ó bá wa dákẹ́ o òun làá fi ń pariwo tantan o a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n ti ra iye wa torí owó burúkú tí wọ́n fún wa àmọ́ wàá kan wà tó yẹ pé a ò ní gbà kí àwọn ìjà àwọn ìran wa
àwọn ò ní lajú wa kalẹ̀ báyìí títà lòbò kó wọ̀ ọ́ nílẹ̀ Yorùbá láéláé. Òun là fi ń pawó pé tẹ́ dandan ìran Yorùbá bọ́lọ̀ bọ́ lóko ẹrú. Ìran Yorùbá abọ́lọ̀ bọ́ lóko ẹrú, abọ́lọ̀ jàfẹ́tọ̀ wa kábà wálẹ̀. Torí pé a ní right fún self determination. A ní right fún self determination. Ẹ mẹ́rin káwọn kan parọ́ fún wa. Ẹ jẹ́ ká dìde o. Ẹ jẹ́ ká dìde. Nínú oṣù tá a wà yìí, lágbára àwọn alálẹ̀, lágbára Elédùmarè, á bẹ̀rẹ̀ rálì wa padà. Á bẹ̀rẹ̀ rálì wa padà nínú oṣù tá a wọ̀ yìí. Òní ni ọjọ́ kìíní oṣù kẹta 2025. Òní ni ọjọ́ kìíní oṣù kẹta 2025 ní agbára Elédùmarè nínú oṣù tá a wọ̀ yìí. Á bẹ̀rẹ̀ rálì wa padà. Tí a bá bẹ̀rẹ̀ rálì padà, ọmọ Yorùbá ẹ túyáyá ẹ túyáyà, kẹ́ ẹ jáde tán kájọ mi Nàìjíríà tù gbìgbìgbì kó lè bá mọ̀ pé a ti ṣe tán lóòótọ́, kó lè bá mọ̀ pé ṣé a ti ṣe tán láti kóòdù wá Nàìjíríà tá a wà. Torí àwọn olóṣèlú yìí tí a bá tètè, àwọn pípù yìí wọ́n náà ò fẹ́ gbọ́, bẹ́ẹ̀ ni àwa náà ò ní gbà. Tiwa náà ni wọ́n padà ṣe kẹ́yìn. Kò sí nǹkan tí wọ́n fi wá ṣe. Àwọn náà mọ̀ pé ẹ̀tọ́ wa là ń jà fún. Wọ́n mọ̀ pé ẹ̀tọ́ wa là ń jà fún. Kò sí nǹkan tí wọ́n fi wá ṣe. Ẹ̀yin tẹ́ ń bẹ̀rù, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Kò sí nǹkan tí ó ṣe wá. Tí wọ́n bá ti pe rálì tó ń bọ̀ ní oṣù yìí, ẹ má bẹ̀rù kankan. Ẹ jẹ́ ká túyáyá ká jáde with one force, with one voice. Kó lè bá pé lóòótọ́ ni nǹkan tá a fẹ́ la fẹ́. Nǹkan tá a fẹ́ òun la fẹ́. Nǹkan tá a kọ̀ ni. Àní wá Nàìjíríà a kọ̀. A fẹ́ ṣe wá Nàìjíríà mọ́ kó fi wá lọ́hùn sílẹ̀. Òun là fi ń polongo kíní fáwọn èèyàn wa tẹ́ ò wà nílé. Ẹ̀yin dáàdì wa, ẹ̀yin mọ́mì wa, ẹ má yẹ káwọn bí ò dẹ́rù bà yín mọ́. Ẹ má jẹ́ kí wọ́n fún yín lówó tí ò tówó láti wá fi gba tẹ́sí ní, láti wá fi gba kádàrá yín lọ́wọ́ yín mọ́. Ẹ gba kádàrá yín padà lọ́wọ́ wọn. Ọ̀nà tẹ́ fi lè gba kádàrá padà ní wípé tí wọ́n bá ti wáyé fún ilé ẹ̀yìn tẹ̀tẹ̀ Yorùbá nation lẹ́fẹ́, ẹ fẹ́ wá Nàìjíríà mọ́. Ìgbà náà àwọn ọmọ yín tá a bá gbọ́ òmìnira, ọkàn wọn balẹ̀ o. Ìyà tí ń jẹ Nàìjíríà kò ní jẹ wọ́n mọ́ o. Kò ní jẹ wọ́n mọ́ o. Ẹ̀yin èèyàn wa tá a jọjọ́ mọ Yorùbá, ẹ̀yin là ń pàṣẹ mẹ́sẹ̀jì fún o. Ẹ má dágun láti ṣe vitamin tá a gbé dání o. Ẹ má dágun láti Yorùbá nation tá à ń pariwo láti bí ọdún 5 sẹ́yìn ni. Ẹ má dágun láti o. Ẹ má yẹ ká dágun láti. Torí tá a bá dákẹ́, táwọn bá dákẹ́ o. Ọ̀nà àbáyọ sí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ sí wàhálà Nàìjíríà ní pé ká dá dúró. Ọ̀nà àbáyọ náà nìyẹn. Ká dá dúró. Torí tá a bá dá dúró, ọkàn wọn balẹ̀. Ọkàn wọn balẹ̀.
ẹ tẹ́ tún play ti ọ̀rọ̀ bàbá wa emeritus Professor Banji Akintoye nípa interview tí wọ́n interview wọn lọ́dún tó lọ lórí Arise TV nípa ọwọ́ self determination náà ni tẹ́ ẹ bá ti gbàgbé ká tó fi rán yín létí ẹ̀yin èèyàn wa àtúntò fi rán létí ni o kẹ́yìn àmọ́ lóòótọ́ self determination ó wà nù 1999 constitution Nàìjíríà kò séde náà wọn ti máa ń pè fún self determination fún di èyí ẹgbẹ́ yẹn ẹnìkẹ́ni ó dẹ́rù bà yín ẹ jẹ́ kí n play fídíò náà fún yín kájọjọ wò ó kájọjọ wọn wá létí lórí ọ̀rọ̀ yẹn. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that, no matter how much you want to pander to the government. You cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, she has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. You cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you are a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Yes, our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring, so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate, so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, to which we admit only people we want to admit.
So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. They are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you this. Self-determination that you recommend. You are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. But Prof, avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break away? Those who want it don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria. And their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Igboho returned to Nigeria. Àwọn Yorùbá ká bàbá àsọ̀rọ̀ ètò ẹ bá wa pé ètò yìí ẹ bá wa pé ètò ẹ fẹ́ràn sí wa ẹ bá wa pé ètò kọ́ lọ dáadáa mo lérò pé ẹ gbọ́wọ́ tí bàbá wa emeritus Ọ̀dọ̀bánjọ Akíntóyè sọ nípa self determination ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́ ṣé ẹ gbọ́ àbí ẹ gbọ́ Dr. Abadi dúbè lọ́wọ́ wọn wípé self determination tí wọ́n jà fún yìí ṣé wọ́n jà fún gbogbo àwọn ethnic group tó wà ní Nàìjíríà ni àbí Yorùbá nìkan ni wọ́n jà self determination fún ẹgbẹ́ èsì tí bàbá àbí dá lóhùn ẹgbẹ́ èsì tí bàbá àbí dá lóhùn pé irú béèrè dáadáa oníbèrè lọ́wọ́ tòun yẹn àwọn sọ pé àwọn ń jà fún self determination fún ìran àwọn tó jẹ́ ìran Yorùbá táwa ní Nàìjíríà ẹni ethnic group tó bá wà tó bá wọn náà ó bá fẹ́ pè fún pé ó nílò láti pè fún self determination tó bá wọn náà fẹ́ kú lábẹ́ Nàìjíríà ó ní láti fún self determination àmọ́ àwọn ìran àwọn tó jẹ́ ìran Yorùbá òun làwọn ń jà fún òun làwọn ń pè fún self determination fún kò sí nǹkan tó kàn pẹ̀lú ẹ̀yà míì ṣé ẹ ti rí i pé self determination wọn plan pariwo yìí kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ o kò sí ẹ̀ṣẹ̀ nínú self determination àwa ni ẹ má jẹ́ ká bẹ̀rù ẹ má jẹ́ ká fòyà ọmọ aládé ni wá kí ló tí wọ́n ń bà wá lẹ́rù ọmọ aládé ni wá àwọn ọmọ káàárọ̀ oòjíire kí ni bà wá lẹ́rù ẹ má jẹ́ ká wọ̀ bá wa bàbá wa emeritus wọ́n ti fọ̀nà ràn wá àwa ni ẹ jẹ́ ká tẹ̀lé wọn
ẹ́ anígbàgbọ́ pé wọn ò ní mú wa sí náà right way ni wọ́n mú wa tọ̀ right way tá a gbà táàbì dè kó lábẹ́ Nàìjíríà tí ò ní sógun tí ò ní síjà ọ̀nà ẹ̀ náà ni wọ́n gbé wa gbà kí ni wọ́n ń bà wá lẹ́rù ọmọ Yorùbá kí ló ń bà wá lẹ́rù amẹ́ríkà wọ̀ bá wa bàbá 19 years wọ́n ń pariwo nípa àwọn fẹ́ kí n Yorùbá kó lóko ẹrú àwa tí wọ́n ń jà fún tí wọ́n wá ń jà fún gẹ́gẹ́ wọ́n ń bà wá láti páwù tí wọ́n wá ìtẹ́wù ń bà wá wá ìtẹ́wù ń bà wá ẹ má jẹ́ ká ìwọ̀ bá wa o ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o ká wá unite freedom is not the free àmọ́ tá a bá wá unite á ṣẹ́gun o tí a bá panu pọ̀ á ṣẹ́gun o òṣìṣẹ́ ọwọ́ kò sí kan o àmọ́ ẹ̀rọ ìgbálẹ̀ kan báyìí ọwọ́ kan ní ọ̀kan ẹ jẹ́ ká sọ wá di òṣìṣẹ́ ọwọ́ tí a bá sọ wá sí òṣìṣẹ́ ọwọ́ kò sẹ́ni tí ó rí wa kan o ọmọ Yorùbá òun là fi ń pawó fún gbogbo ẹ̀yin èèyàn wa wípé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o ẹ má jẹ́ ká dá kínní ìdá bàbá wa Emeritus Akíntóyè o ẹ má jẹ́ ká dá ìjà bàbá wa Sunday Adéní Adémọ nìkan o tó ìjà Yorùbá ni wọ́n ń jà o wọn ò jà fún wọn o wọn ò jà fún ara wọn nìkan o wọn ò jà fún fámìlì wọn o wọn ò jà fún ara wọn nìkan o gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé pátápátá ni wọ́n jà fún o gbogbo ìran Yorùbá pátápátá táàkà wà káàkiri àgbáńlá ayé òun ni bàbá wa Emeritus Professor Banji Akíntóyè Oracle of our time Oracle of our time Messiah Yorùbá of our time òní wọ́n jà fún un bàbá wa Sunday Adéní Adéyẹmọ Ìgbòho Òòṣà àpátápàrà ọkùnrin ogun ikú tó ń pakú jẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n jà fún un ẹ má jẹ́ ká dáadáa wọn o ẹ jẹ́ ká gbáwù tí wọ́n kájọ jàjà ìlájàyè ẹ jẹ́ ká gbáwù tí wọ́n ká gba wálẹ̀ lọ́wọ́ Nàìjíríà ìlú Nàìjíríà ìlú burúkú ni o ìlú apààyàn ìlú ajínigbé Nàìjíríà kì í ṣe ìlú gidi ọmọ Yorùbá èyí tí adọ́gbà mú wá fún yín ní ọjọ́ tó yín nílé ṣẹ́dígbọ́ ẹ bá wa pín ètò náà kó lọ dáadáa ẹ bá wa pín kó lọ dáadáa ṣẹ́dígbọ́ ètò náà àlejò báyìí lọ gbogbo ẹ̀ dáadáa kan lórí ètò òkè yìí o ojú tẹ́ fi wojú náà ní fọ́ o bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi gbọ́ wa etí náà ò ní di o ọwọ́ tẹ́yìn bá wa pín ètò yìí tí ó fi lọ fáfáfáfá ẹni fọ́nà gbọ́mọ sí o èmi BME TV so lókè ògbó yín o ẹ ṣé o ẹ ṣé o ẹ ṣé o àwa la máa wá bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà la máa bá láṣẹ Èdùmàrè. God bless you all. Por si
ẹ̀ ní ẹ lára ọ̀nà ìkejì abẹ́ ìyá ẹ̀ lọ́nà tó kọ́kọ́ rìn ayé ò ní dọ̀nà ẹrú ọ̀nà ìkẹta àtọ́mí àtẹ̀jẹ̀ ló bá wáyé omi ara ẹ ẹja rẹ kò ní gbòdì mọ́ ẹ ọ̀nà ìkẹrin tíbi tirẹ̀ ló bá wáyé ayé ò ní fi bí ẹ dì ẹ́ ọ̀nà ìkarùn ọmú ìyá ẹ̀ ló jẹ tó kọ́kọ́ jẹ ayé ò ní fóúnjẹ dì ẹ́ ọ̀nà ìkẹfà ẹ̀yìn ìyá ẹ̀ lókè tó kọ́kọ́ gùn òkè ìṣòro tó wà níwájú òdì pẹ̀tẹ́lẹ̀ lónìí ọ̀nà ìkeje orúkọ tó sọ ẹ́ lọ́jọ́ kẹjọ ayé ò ní fi dì ẹ́ tábà rí ẹnikẹ́ni tó dúró sí ọ̀nà kan nínú ọ̀nà méjèèje tó fi ń ní ẹ́ lára oṣù ṣẹ̀gẹ̀ṣẹ̀ tú ẹ sílẹ̀ lónìí wọ́n tú ẹ sílẹ̀ lónìí oṣù ṣẹ̀gẹ̀ṣẹ̀ tú ẹ sílẹ̀ lónìí torí mo kirikiri mi ò rí bí wọ́n ń gbé ta eégún mo rìnrìn mi ò rí bí wọ́n ń gbé ta òrìṣà lọ́jà ìdìbò mẹ́kùn mo sáré mi ò rí bí wọ́n ń gbé ta orí lóde ayé adíáfà àgbẹ̀yìnlẹ̀ lọ́jọ́ tó lọ fẹ́ lọ rè yan orílẹ̀-èdè olódùmarè ẹbọ làwọn ní kó máa ṣe ìjágbébọ̀ bẹ̀ orúbọ ẹbọ rẹ̀ fi ẹbọ rẹ̀ jà wọ́n ní ìjà orí tí mo yàn ó dórí rẹ orí tí mo yàn ó dórí ọgbọ́ orí tí mo yàn ó dórí atọ́ ó ní àkìngbọ́kú ọkọ́ ó ní àkìngbọ́kú àdá ó ní àkìngbọ́kú olódùmarè ó ní ànígbọ́kú ẹlẹ́mọ̀ṣọ́ mi àwọn ìgbọ́kú ẹlẹ́mọ̀ṣọ́ ẹnì kọ̀ọ̀kan tó bá pọ̀ ọkùnrin ni ẹ mo tú ẹ sílẹ̀ lónìí tó bá pọ̀ obìnrin ni ẹ mo tú ẹ sílẹ̀ lónìí àwọn ìjórúkọ wa lọ́gbà ẹ̀wọ̀n àwọn ìjórúkọ wa nílé ẹjọ́ àwọn ìjórúkọ wa alágọ̀ ọlọ́pàá láṣẹ Ifá láṣẹ Ìkin láṣẹ Òdùsọ̀ orúkọ tèmi ni Fálayọ̀ Adé yèyá wúrẹ́là ọmọ àrífàlájogún ó ti dìgbà kan náà. ṣùgbọ́n tá a bá ti gbọ́ Yorùbá nation tààrà àkọ́kọ́ ronú lọ Sunday Ìgbòho olóyè Sunday Adéyẹmọ Sunday Ìgbòho ni àkọ́kọ́ ronú lọ bó la ṣe á ṣe ẹ̀yìn yẹn wá jákèjádò àgbáyé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọn sí Nàìjíríà ṣùgbọ́n wọ́n ti wà lórí ètò yìí báyìí ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀. Hello sir. Hello sir, sẹ́yìn gbọ́ mi sir. À ń gbọ́ yín dáadáa báyìí. ọmọkùnrin báyìí sókè. Àti yín òkè. Yes sir. Mo kí bàbá Alhaji Oríyọmí àti gbogbo àwọn bàbá mi tó wà níbi program yẹn Ọlọ́run ní jẹ́ kójú tì Ọlọ́run mọ̀ wà pẹ̀lú yín. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé mo á fi kí. Kọjá farada sígbẹ̀yìn lẹ́dìbò pé ká fọkàn balẹ̀ ìsọwọ́débí fi pa wá ó lágbára kó ṣe sọ gàrí dágbójú. Jẹ́jẹ́rì wọ́n bẹ̀ ń gbọ́ òun kan tá à ń play fún yín ẹ̀ ń gbádùn yín àbí ẹ ti gan ni ètò náà kò ní Yorùbá yìí lọ. God bless you. Ilé ìgbìmọ̀ yìí yóò ní kọ́ àtúwé wa wọ́n dàbọ̀.